Yes, sir.
koma detail yin koma wa lara won ton detail yin tori pe a ko si bo ibi to le lo ofa o le ba akonde eyan lo ma so laru alayin ko komo ke eyan je ni loju ala ko komo fun eyan ko je ni loju ala so ke ni e ko gba gbadura ko de ma ba won lowo si pe on ba eyan tojo leyin ko ju be lo so fun die yi orisi meta ta le mu wa le ni niyan e je ka ma gbadura adura lo pa kristeni e je ka gbadura dara dara ala n toka si ohun ti olorun fin ba ni soro ala n toka si ibasepo to wa laarin wa ti olorun eni ti o ba lala rara aye e ti baje eni ti o ba kin lala eni to ba ti wa lala ti o tu wa n gbagbe alai ota ti de mole papata eni ba lala to to ran ti alai ti o tu wa se gbe igbese ni lori owo atayi wa lare so fun die yi adura ala dara olorun lo n fi atona ala han eni olorun lo n ba eyan soro nipa ala fun die yi adura ko ni se teni kankan wa ti ala to ma ala to ma fi debi giga o ni gbagbe eloruko jesu christi oruko mi ko yi pada ohun na ni evangelist samuel oyeleye tunde samuel awon kan pe mi ni evangelist sam o le pe loruko to ba mu e gbo to ba fe ba mi so boyo ru e loju 090 69 50 60 70 le kan si 090 69 50 60 70 boya awon to wa loke okun biro awon baba to pe mi ni aro yi awon to wa loke okun te ba fe mo code +234 90 69 50 60 70 adura oni se ti eti ni oruko Jesu Christi ti Nazareti amen amen amen.